ọgbọ́n ni ó ga jùlọ. Tẹ́tí ẹ̀yin ọmọ mi sí ẹ̀kọ́ bàbá. Fetí sílẹ̀ kí o sì ní òye sí i. Mo fún ọ ní ẹ̀kọ́ tí ó yè koro. Nítorí náà má ṣe kọ ẹ̀kọ́ mi sílẹ̀. Nígbà tí mo jẹ́ ọ̀dọ́mọkùnrin ní ilé bàbá mi, mo jẹ́ èwe tí mo sì jẹ́ ọ̀kan ṣoṣo lọ́wọ́ ìyá mi. Ó kọ́ mi ó sì wí pé, jẹ́ kí àyà rẹ kí ó gba ọ̀rọ̀ mi dúró, pa òfin mi mọ́ kí ìwọ kí ó sì yè. Gba ọgbọ́n, gba òye, má ṣe gbàgbé ọ̀rọ̀ mi tàbí kí o yẹsẹ̀ kúrò nínú rẹ̀. Má ṣe kọ ọgbọ́n sílẹ̀, yóò sì dáàbò bò ọ́. Fẹ́ràn rẹ̀ yóò sì bójútó ọ. Ọgbọ́n ni ó ga jù, nítorí náà gba ọgbọ́n. Bí ó tilẹ̀ ná gbogbo ohun tí o ní, gba òye. Gbé e ga, yóò sì gbé ọ ga. Dìrọ̀ mọ́, yóò sì buyì fún ọ. Yóò fi òdodo ẹ̀ṣọ́ ẹ̀wà sí orí rẹ, yóò sì fi adé ẹlẹ́wà fún ọ. Tẹ́tí ọmọ mi, gba ohun tí mo sọ, ọjọ́ ayé rẹ yóò sì gùn. Mo tọ́ ọ sọ́nà ní ọ̀nà tí ó gbọ́n, mo sì mú ọ lọ ní ọ̀nà tí tààrà. Nígbà tí o rìn, ìgbésẹ̀ rẹ kò ní ní ìdíwọ́. Nígbà tí o bá sáré, ìwọ kì yóò kọsẹ̀. Di ẹ̀kọ́ mú, má ṣe jẹ́ kí ó lọ. Tọ́jú rẹ̀ dáradára, nítorí òun ni ìyè rẹ. Má ṣe gbé ẹsẹ̀ rẹ sí ojú ọ̀nà àwọn ènìyàn búburú, tàbí kí o rìn ní ọ̀nà àwọn ẹni ibi. Yẹra fún un, má ṣe rìn níbẹ̀. Yàgò fún un, kí o sì bá ọ̀nà tìrẹ lọ. Nítorí wọn kò lè sùn àyàfi tí wọ́n bá ṣe ibi. Wọn kò ní tòògbé àyàfi tí wọ́n bá gbé ẹlòmíràn ṣubú. Wọ́n ń jẹ oúnjẹ ìwà búburú, wọ́n sì mu wáìnì ìwà ìkà. Ipa ọ̀nà olódodo dàbí àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn, tí ń tàn mọ́lẹ̀ sí títí tí ọjọ́ fi kán rí. Ṣùgbọ́n ọ̀nà ènìyàn búburú dàbí òkùnkùn biribiri. Wọn kò mọ ohun tí yóò mú wọn kọsẹ̀. Ọmọ mi, tẹ́tí sí ohun tí mo sọ. Fetí sílẹ̀ dáradára sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí wọ́n rá mọ́ ọ lójú. Pa wọ́n mọ́ sínú ọkàn rẹ. Nítorí ìyè ni wọ́n jẹ́ fún gbogbo ẹni tí ó rí wọn, àti ìlera fún gbogbo ará ènìyàn. Ju gbogbo nǹkan tó kù lọ, pa ọkàn rẹ mọ́, nítorí òun ni orísun ìyè. Mú àrékérekè kúrò ní ẹnu rẹ, sì jẹ́ kí ọ̀rọ̀ ìsọkúsọ jìnnà rere sí ẹnu rẹ. Jẹ́ kí ojú rẹ máa wo iwájú, jẹ́ kí ìwo ojú rẹ máa wo ọ̀kánkán iwájú rẹ̀ sá. Kíyèsí ìrìn ẹsẹ̀ rẹ, sì rìn ní àwọn ọ̀nà tí ó dára. Má ṣe yà sọ́tùn tàbí sósì, pa ẹsẹ̀ rẹ mọ́ kúrò nínú ibi.